gbogbo ọmọ káàárọ̀ oòjíire o, ẹ wá gbóríkì ìlú Iléṣà o. Gbogbo ọmọ bíbí ìlú Iléṣà pátápátá, ẹ wá gbóríkì ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀ṣà mòró o, ọmọ ẹlẹ́ni ọ̀dọ́ ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ ń tiri wọ́, ọmọ olóbì kan wọ̀wọ̀ ń tiri wọ̀. Obì tó fẹ́ tẹni àwọ̀ sẹ́rù ẹni, obì tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó. Ọmọ ẹranko búburú arómujẹ. Ìjẹ̀ṣà mòró o, ẹ̀yin lọmọ arápò bòbí sí. Ìjẹ̀ṣà kírìdì ṣáná ìlélẹ̀rú ọwá ti múná roko. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ìjẹ̀ṣà mòró o, ọmọ wa ni yóò, ọmọ abókùn remi. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, òṣèré nìyí ọmọ olóbì ṣèje, òṣèré nìyí ọmọ olóbì ṣẹ̀fà, òṣèré nìyí ọmọ olóbì ẹ̀rìndínlógún. Ọmọ Tẹ́nígbọlá o, Ìjẹ̀ṣà mòró o.